Obalo ni dede o, obalo ni dede, obalo ni dede o, obalo ni dede. O koketa, bala tinu bu koketa o, owo ota o le debe, obalo ni dede. Ademola Adelabu, mo le lue bo mo sari wale. Gbogbo pe Bola Tinubu jawe olubori e de pe leyin egbe wa de pe ni waju ade digba Bola Tinubu oji lorun kan bebe oberi ilo okun akanbi ti won le bo leyin ton lara waju ekun tan ni keremu ekun ta girigbera re nija Tinubu ma gbo Olorun be leyin awa ko mu Alawra bi be leyin ajewasu ko se kondo ke sokuma lo be leyin en to jalagidi se roju aye iya afi ti won pera won ni ya oyinbo eni to jalaafin malete ti won pera won lalaafin oyo bi baba yin ba nirun nimu serun mu aba wa ko le jo ti run mu baba yin ni Bola Tinubu ebi ti Abuja leyin mo ti so wi pe oju o ti won walai abugo akan won ko si ni gbogbo won ni o yagbe gbona a mo gba won leti ni ka to lo re ti won male akanbi won doko lagbede won o beru emu seku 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 la mo fe mu mu won awon karamba ni o ma kuya mo dupe lowo yin tausa ti yo ba ti yibo te gbe Tinubu laruge awon mo so re yin ore lolorun ba gbogbo anabi se ko si un to ye wa bayi orin ope la fe ko fo ba male aramanda kini ru eyi tale to ti fe ko re ibi osoboba ademola omo adelabu ni imi ademola adelabu ogun to yi foni ti ejubodumare.